So I think we've come to the end of the lectures, the two lectures. The next item now is a question and answer, so which we have about 30 minutes or thereabout. So if you have questions, please raise up your hand. Those who have questions, please raise up your hand so that we can take. Okay, Sada Sab, 3, and GSR, say yes. GSR, 3. 5. Okay. Okay, wait. GSR, let's pick GS. Oh, yeah, your question. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. This is a bit personal. There's this heartburn that even makes one to wake up in the night, and it's so intense that it makes one so uncomfortable. What has that got to do with this heart-related thing you have just talked about? And is it preventable? I don't know. We take all the questions. Then, Dr. Sam, you know the writing part there? Okay, you have one. Okay. Number 2. Use this mic. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè tí èmi fẹ́ béèrè òun ni pé nígbà tí wọ́n ṣàlàyé pé gbogbo akọ́ ni à ń mu sìgá ní àdèmá mú gbó. Bọ̀tí nǹkan tí wọ́n fẹ́ béèrè ni pé àwọn òórùn ẹ̀ta máa wá gbọ́ bóyá ní gbòòrò tàbí ní àwọn àdúgbò wa. Báwo ni ẹni ṣe ṣe sí àwọ̀ báwo ni ó ṣe ní ìfẹ́kì sí ní ara tiwa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My own question is that the doctor asked us to be taking fruits like beans and all those proteinous food. Doctor asked us to be taking fruits and other proteinous food, but these days all these fruits and they are chemicalized, they are planted with the fertilizers. There was one day I bought vegetable, but that day I cut it, do everything, but unfortunately I could not prepare the food. But in the morning, when I got there to prepare the food, I cannot, because the vegetable has turned to another thing entirely. It has turned to very blackish. In fact, it is the original status I left it in the night. It's not the same thing again. So what do we do with all these chemicalized fruits and the vegetables? The question he asked is actually very close to what I want to ask, but not the same. I want the doctor to discuss about food poisoning. That's one. Then secondly, prostate cancer, which is very, very important to all the men. Thank you. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gẹ́gẹ́ bí ìwòye mi lánàá nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ti rich tanata, wọ́n sọ announcement lórí àwọn obìnrin tó wọ́kọ́ pé they were more than 200 or less than 200. Àdéhùn èmi ní lọ́kàn tèmi, mo wo bí ilé wa ṣe rí gbogbo jákèjádò Nàìjíríà. Ṣé àwọn ìyàwó tá a ti ní sílé ìjọ tẹ́ wọn lọ́rùn ká máa ní ìyàwó méjì mẹ́ta? Àwọn tó dẹ̀ já ṣáájú wa gan wọn à ní méjì, wọn à ní mẹ́ta. A dẹ̀ pàrọ̀ àbá pé káwa náà ká máa fẹ́ ìyàwó méjì mẹ́ta
báwo la ṣe fẹ́ ṣe asalaamu aleykum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My question is about it's about low blood pressure. How does it affect the heart behaviors? Thank you. Subhanallah wa bihamdihi. Please repeat your question. We didn't hear you. Please let's be quiet. My Jazakallah. question is about low blood pressure. How does it affect the heart issue discussed? Low blood pressure. Okay, all right. Jazakallah khairan jaza. So, Dr. Saab, please, you help us to address the questions. If you can take that of marriage of two wives as well, add it to it. If not, the elders are here. Don't worry. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Sudden heart pain at night that wakes somebody up. There is what sometimes is described as paroxysmal nocturnal dyspnea. Although that is not sudden heart beat, that is sudden cessation of breath that wakes somebody up. It's possible that one may have this. What the GS has said, respected GS has said, I really don't know what symptoms to classify that into. Maybe if I have better explanation, but I think if one wakes up suddenly at night and starts having heartbeat, the sense of the feel of his heartbeat, heartburn. Oh, sorry, sir. Oh, so it's most likely that person has a peptic ulcer disease, because at night is when that level of acidic this thing within the stomach is high. In fact, it's one of the questions that is asked. Does this pain wakes you up at night? Is this pain more severe at night? Hence, that person need to really investigate further. It's most likely a peptic ulcer disease. That is ulcer of the stomach. It's not likely to be associated with myocardial infarction. Yes, sir. Then, second-hand smoking or perceiving, yes, it's very important that we need to take care of ourselves. Unfortunately, there's supposed to be legislation on this, that somebody should not smoke publicly and somebody should not affect the other people. We've had cases of people that smoke within the house, and the effect is now on the children and the family members. And especially that may even be more dangerous than the direct smoking. Hence, we need to take special... Okay, Yoba, okay. Sìgá tí à ń gbóòórùn ó ṣeé ṣe kí ó lágbára ju èyí tí ẹni tó ń fa gan lọ. Ó yẹ kí ìjọba ṣòfin, ṣùgbọ́n nígbà tí ò ti ṣòfin, àwa gan á ṣe àmójútó ara wa, á gbé àwọn ìgbésẹ̀, bóyá ẹni tó ń gbélé wa ni, bóyá bẹ́ẹ̀ ni, àbí ká sún kúrò ńbẹ̀ kí Ọlọ́run bá kí ó fún wa ṣe, nítorí pé eléyìí náà lè ní ìpalára ní ara wa. Tí àwọn oúnjẹ tó ń process yẹn, the processed fruits, or those ones that are planted with chemicals, or even, we are even luckier here, abroad, there are ones that are modified, genetically modified. In one of his sessions, the Uzur, Ayadullah Ta'ala bin Nazir Aziz, somebody asked this same question, and then he advised, and I think I'm going to give that advice, that if we have garden, we can plant fruits, and these are organic. We get what we have, but it's not all of us that have this opportunity. But we continue to just get what we have and continue to pray to support it. Then food poisoning. So when we say food poisoning in medicine, usually it means that that person has ingested something that is not directly as saying the person eats poison in food. Food poisoning is when someone has taken something and is having diarrhea within 24 hours. So these are usually called food poisoning. The food that is contaminated, most likely with organisms that will cause diarrhea. But maybe what the person is talking about is poison in food. So all that also will depend on the type of poison.
and how effective it is. Sometimes when you get to the hospital, they may be able to say what the content of that poison is, and they can give the person some antidote. So prostate cancer, though that is not part of this discussion, but that's a lot of discussion. There is an organ in the body that is called prostate. It has a lot of diseases, but two of its major diseases can be benign prostatic enlargement or prostate cancer. That is, the prostate itself is enlarged. Àwọn Yorùbá máa ń pè ní ẹpọ̀n inú. So ó ṣeé ṣe kó jẹ́ pé ó tóbi àbí ó ní jẹjẹrẹ. So jẹjẹrẹ yìí tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ àsìkò ó máa gba àsìkò gan. So mi ò mọ nǹkan tí ẹnìyẹn ń fẹ́ gangan ní orí ẹ̀, ṣùgbọ́n tó máa ń fẹ́ àlàyé wọ́n lè kàn sí kan lára àwọn dókítà wa. Then low blood pressure is not common. Kò common kí á rí èèyàn tó máa sọ pé tá a máa sọ pé ó ní low blood pressure. Ṣùgbọ́n àwọn situation kan lè wà tó lè ṣẹlẹ̀ tí yẹn lè go into hypotension. Pàtàkì jù lọ́nà ẹ̀ ní pé bóyá ẹ̀jẹ̀ ń dà lára ènìyàn àbí ó ń ṣe, but kò common pé kákan rí èèyàn pé ó ń rìn lọ báyìí ó ní low blood pressure. Ìyẹn náà ìyẹn ò dẹ̀ sínú nǹkan tó lè fa myocardial infarction tá a ṣàlàyé ẹ̀. Èyí tó common náà ní ká ní high blood pressure. Àwọn situation tó máa múyàn ní low blood pressure, ìyẹn á lè rí nǹkan kan ṣe sí ìyẹn kíákíá. So kò likely, but tó bá jẹ́ pé ẹnìyẹn wọ́n ṣe test ẹ̀ wọ́n rí pé wọ́n á need láti ṣe àyẹ̀wò fún láti mọ àwọn nǹkan míì. Ṣùgbọ́n because low blood pressure tó bá ti low jù, ẹni òun gan lè mọ́ra ayé wá sí hospital. Nígbà tí pressure yẹn ò bá pọ̀ tó láti gbé, ó dàbí tank èèyàn fẹ́ gbómi wọlé, táǹkì wa wà nísàlẹ̀, ẹ mọ̀ pé omi ò ní wọlé. So pressure yẹn ó ń láti wà ń bẹ̀ kó yẹ ẹ̀jẹ̀ lè dé ọpọlọ. So nítorí ẹ̀ nìyẹn ò ṣe nǹkan tí ó wọ́pọ̀. Àìsàn tó máa ṣèyàn tí yẹn fi máa ní yẹn, ó ṣe ṣe kẹ́ni òun ti ṣaláìsí kó tó dé hospital. Mọ́fí sir. Bismillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So gẹ́gẹ́ bí ìbéèrè bàbá wa tí wọ́n fi ìbéèrè ránṣẹ́, so lára nǹkan tí ó gbọ́dọ̀ yé wọn yékéyéké ó ní wípé nígbà tí Al-Qur'ani ń sọ̀rọ̀ ìyàwó àti ọmọ lọ́pọ̀lọpọ̀ ọgbà ó fi wọ́n wé àdánwò fún olùgbàgbọ́ òdodo. Níbi kan nínú Al-Qur'ani nínú Suratu Tahrim, Ọlọ́run tiẹ̀ làmọ́lẹ̀, Ọlọ́run bá àlékè ọlá ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, inna min azwajikum wa awladikum aduwwan lakum. Ó wà nínú àwọn ẹni tí ó jẹ́ aya yín àti àwọn ọmọ tá a jogún fún yín tó jẹ́ wípé wọ́n lè bọ́ sípò ọ̀tá fún yín. Fahdharuhum, ẹ ṣọ́ra nípa wọn o. Wa in ta'fu wa tasfahu wa takfiru fa inna Allaha ghafurur rahim. Àwọn bá ti wá sọ yìí náà, bẹ́ẹ̀ bá kóra ró tẹ́ fi ojú tẹ́ mú kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe wọn, tẹ́ sì ń tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀ ọgbà, Ọlọ́run bá jẹ́ olùforíjì ní jùlọ, aláàánú jùlọ. So gbogbo nǹkan tí Ọlọ́run bá àlékè ọlá bá fún ni láǹfààní rẹ̀ lóde ayé, òun náà ló jẹ́ gẹ́gẹ́ bí àdánwò fún ni, tó sì jẹ́ pé yìí ó jábọ̀ nípa rẹ̀. Eléyìí ń gbọ́dọ̀ kọ́kọ́ hàn síyàn kedere. Ẹlẹ́ẹ̀kejì ni wípé irú àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n máa ń bá ní mu nípa ìgbésí ayé tẹ̀mí, a máa ń sábà pe orúkọ wọn ní Khadija nínú spiritual terminology, nínú èlò èdè ti ẹ̀mí. Ṣùgbọ́n irú àwọn obìnrin yìí kì í ṣe gbogbo èèyàn ló máa ń láǹfààní láti ní nínú ìgbéyàwó àkọ́kọ́. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wọ́n láǹfààní láti rí Khadija tí wọ́n nínú ìgbésí àkọ́kọ́, nínú ìgbéyàwó àkọ́kọ́ tí wọ́n ṣe láyé wọn. Imam Mahdi alayhi salatu wasalam nínú ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ti láǹfààní láti rí Khadija tí wọ́n. Ọlọ́run bá àlékè ọlá fi sọ kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí ìmísí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìgbéyàwó yìí wípé dúpẹ́ lọ́wọ́ mi torí pé mo ti jẹ́ kó rí Khadija rẹ. Dúpẹ́ lọ́wọ́ mi torí pé mo jẹ́ kó rí Khadija rẹ. Yẹn ni pé gbólóhùn tọ́lọ́run gan lò pé dúpẹ́ lọ́wọ́ mi, ó ń fi hàn wípé kì í ṣe gbogbo èèyàn
náà ni máa ń láǹfààní àti pàdé Khadija wọn lóde ayé nípa ó lè já ṣìṣe àṣerébété àbí àìlọgun tó àbí àìjírẹ̀ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run bá tó sọ Ọlọ́run bá sọ fún Mahdi rẹ̀ wípé dúpẹ́ lọ́wọ́ mi torí pé mo ti jẹ́ kó rí Khadija rẹ̀ so tí èèyàn bá ń lo ìṣẹ̀mí bọ̀ gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe sọ pé balil insanu ala nafsihi basira èèyàn tó ní onídàájọ́ ara rẹ̀ ẹni tó jẹ́ pé ó ti rí Khadija tiẹ̀ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ tó wá ń fi òtélé fún pé o gbọ́dọ̀ wá Aisha síwájú ó lè wù láti má wá Aisha síwájú ó lè jẹ́ pé Khadija yẹn ti tẹ́ lọ́rùn ẹlòmíì sì wà tó yẹ pé kò tí ì rí Khadija tiẹ̀ ṣùgbọ́n ẹni tó wà nílé ẹ̀ yẹn ogun tó ń fún mọ́ tó jẹ́ wípé ó súnmọ́ kú ni kódà tó bá tiẹ̀ lóun fẹ́ gbégbèsè ẹlẹ́ẹ̀kejì ó ṣe é ṣe kó já síkú ò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti ṣe fún wa nínú wáàsí àdúrà ó gbọ́dọ̀ pọ̀ gan àdúrà ó gbọ́dọ̀ pọ̀ gan nínú ìgbésí ayé olùgbàgbọ́ òdodo so nípa ọ̀rọ̀ tí Ọlọ́run bá Imam Mahdi alayhi salatu wasalam sọ yìí àwa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Imam Mahdi alayhi salatu wasalam tí wọ́n bá kẹ́fín kó tí ì rè Khadija rẹ nínú ìgbésí ayé rẹ kí ló dé tó fi sínú àdúrà kí ló dé tó fi ìjì rẹ bẹ́ẹ̀ tó pọ̀ kó fi gbé pé Ọlọ́run bá àlékè ọlá dákun mo kẹ́fín pé mi tí ì rè Khadija mi tọ́ mi sọ́nà kí n lè bá rí Khadija mi so gbogbo ẹni tó bá ń wá Khadija wọn tó bá ṣe lẹ́ẹ̀kejì wọ́n lè má rí wọ́n lè rí lẹ́lẹ́kẹta wọ́n lè rí lẹ́lẹ́kẹrin wọ́n máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé màmú àpẹẹrẹ kan náà wá nínú ìgbésí ayé Hazrat Muslim Maud radiyallahu anhu Hazrat Muslim Maud radiyallahu anhu wọ́n sọ wípé nínú gbogbo ìgbéyàwó tí mo ṣe pátápátá ṣàǹpá àwọn ìgbéyàwó tá ń ṣe ó ń lọ tó bí 7 wọ́n ní nínú gbogbo àwọn ìgbéyàwó tí mo ṣe 2 ó ṣàrà ọ̀tọ̀ lọ́pọ̀lọpọ̀ 2 ó ṣàrà ọ̀tọ̀ lọ́pọ̀lọpọ̀ wọ́n ní nínú ìkan nínú àwọn 2 yìí ẹni tí mi rò sí láyé àti lọ́run ni mo bá ṣe ìgbéyàwó ìdí tí mi fi rò sí ni pé ìdúró rẹ̀ ìsọ̀rọ̀ sí rẹ̀ ìbánidọ́wẹ̀kẹ́ rẹ̀ ò bá tèmi mu láyé àti lọ́run ó ṣe ń jọ́ kan mo wọlé tọ̀ àwọn ìyàwó àtọmọ mi mo sì rí arábìnrin náà mo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló ṣe arábìnrin yìí àbí bó ni tarábìnrin yìí ṣe jẹ́ wọ́n á sọ fún mi pé ó mọ arábìnrin yìí ni ọmọ ọ̀gá rẹ̀ ni ọmọ Hazrat Alhaji Hakeem Nurudeen radiyallahu anhu wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè síwájú sí wípé arábìnrin ti dàgbà ǹjẹ́ ó lọ́kọ bí àbó ti fọ́kọ kan tẹ́lẹ̀ rí bí wọ́n wá ń sọ fún mi pé kò lọ́kọ rí láyé kò rẹ́nikẹ́nu sí rí láyé nígbà náà mo rántí àdéhùn tí mo bá ọ̀gá mi ṣe Hazrat Alhaji Hakeem Nurudeen nígbà tí wọ́n ń pọ̀ kàkà ikú tí wọ́n sọ pé kí n tọ́jú mọ̀lẹ́bí àwọn kí n sì mú gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí tèmi nípa bẹ́ẹ̀ ló jẹ́ wípé mo fi òtélé nínú ọkàn ara mi pé mo gbọ́dọ̀ fi arábìnrin yìí wọ́n láwọn fi Ọlọ́run bá ṣẹ̀rí kò sí nǹkan kan tó hàn lójú nínú ìdúró arábìnrin náà tó jọ nǹkan táwọn ń wá nínú obìnrin tá a fẹ́ sílé wọ́n lẹ́yìn ìgbà táwọn fẹ́ sílé tán làwọn wá rí i pé oríire ńlá làwọn ṣe nípa fífẹ́ sílé ní pé àwọn tiẹ̀ ń ro nǹkan lọ́wọ́ káwọn tó ṣe arábìnrin ti mọ nǹkan táwọn fẹ́ ṣe ó ti ràn àwọn lọ́wọ́ arábìnrin jẹ́ onímọ̀ pípọ̀ mama Hazrat Muslim radiyallahu anhu wọ́n kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan bọ́n bá sì ti ń kọ́ báyìí ló mọ̀ ló sì lọ ń kọ́ àwọn lájínà so nípa bẹ́ẹ̀ ló jẹ́ wípé Khadija tiẹ̀ náà ó lè wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n òun rí ṣùgbọ́n òun gbé àṣẹ mi máa fẹ́rù ilé láíláí fábàdà so nínú àwọn ìgbéyàwó mi tí wọ́n ṣe láàrin ọ̀nà tó sì jìnnà tó jẹ́ bí ẹlẹ́ẹ̀karùn-ún sí ìkẹfà ó ní arábìnrin kan tí kìí ṣe mọ̀lẹ́bí Imam Mahdi alayhi salatu wasalam kódà kìí ṣe mọ̀lẹ́bí àwọn tó jẹ́ àbúrò àbí ẹ̀gbọ́n Hazrat Muslim Maud radiyallahu anhu wọ́n ní ṣùgbọ́n nígbàkúgbà tí ń bá wá sínú ilé pàápàá jùlọ lẹ́yìn ìjà sàṣàlánà arábìnrin yẹn ibi tó ti ń wá jìnnà rere ìkan nínú àwọn ọmọ sàábé Imam Mahdi alayhi salatu wasalam ni so mo máa ń rí arábìnrin yìí tó máa ń ka ewì látorí á ka ewì ní èdè Lárúbáwá á ka ewì ní èdè Urdu á ka ewì ní èdè Persia á sì máa kà tìfẹ́tìfẹ́ lọ́kàn mi mo rò pé bóyá ìkan nínú àwọn mọ̀lẹ́bí Imam Mahdi alayhi salatu wasalam ni nígbà tó yá lẹ́nìkan sọ fún mi pé kì í ṣe
ìkan nínú àwọn mọ̀lẹ́bí Imam Mahdi alayhi salatu wassalam àti pé ibi tó ti wá ó jìnnà rere sọ́dọ̀ wa kódà ẹ̀yà wọn yàtọ̀ sí ẹ̀yà wa èdè tí wọ́n ń sọ yàtọ̀ sí èdè wa wọ́n ní ṣùgbọ́n arábìnrin náà máa ń sọ wípé lọ́kàn òun ríra òun gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí Imam Mahdi alayhi salatu wassalam ó nípa bẹ́ẹ̀ mo kọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan sí nígbà tí ó fi dá mi lóhùn àwọn ọ̀rọ̀ tó fi dá mi lóhùn ó jẹ́ ọ̀rọ̀ oníwúrí ó dàbí kíyàn fi òwe kíyàn fi kọ lẹ́tà síyàn nígbà tẹ́ni yẹn á tún dáhùn ó tún mú nínú àwọn ọ̀rọ̀ Imam Mahdi alayhi salatu wassalam láti dá wọn lóhùn ó tún mú nínú àwọn ewì Imam Mahdi alayhi salatu wassalam ní èdè Persia láti dá wọn lóhùn wọ́n níbẹ̀ mo ti rí pé ẹni yìí kì í ṣe èèyàn lásán Ọlọ́run bá àlékè ọlá ló mọ̀ ọ̀rọ̀ ní ìmọ̀ látòkè wá ó sì máa múlò fún ìtẹ̀síwájú àwọn lájínà ìmáìlà nípa bẹ́ẹ̀ mo kọ lẹ́tà sí bàbá rẹ̀ pé mo fẹ́ ní àǹfààní láti fẹ́ ọmọ rẹ̀ tí bàbá rẹ̀ sì gbà sí mi lẹ́nu láti fẹ́ wọ́n ní àwọn ìgbéyàwó méjì yìí ó ṣàrà ọ̀tọ̀ nínú àwọn ìgbéyàwó tí mò ń ṣe so nípa bẹ́ẹ̀ ló jẹ́ wípé fún olùgbàgbọ́ òdodo ó gbọ́dọ̀ ní ìran kan ó gbọ́dọ̀ máa ní ìlálàṣí ìtẹ̀síwájú dáadáa fúnra rẹ̀ ṣùgbọ́n tó bá rí i pé ìgbàgbọ́ òun ò ní lè gbẹ́ ìtẹ̀síwájú tí òun béèrè fún yìí á dúró níbì kan láti lè má jẹ́ ẹni ẹ̀tẹ́ níwájú Ọlọ́run ba láyé bí àti ní ayé tí ń bọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.